nílò pọ́gòjì ọdún nílé ayé o ọkọ rẹ àtàwọn ọmọ rẹ lónìí ń pọ̀ mọ́ sàmọ́dún mọ́dún. mo bá ọ dúpẹ́ o mo bá ọ dúpẹ́ mọ́tọ́lá mo bá ọ dúpẹ́ o mo bá ọ dúpẹ́ ọmọtọ́lá pọ́nbẹ́pọ̀ rẹ mo bá ọ dúpẹ́ mo bá ọ dúpẹ́ o mo bá ọ dúpẹ́ onílọ́jọ́ ọmọtọ́lá pọ́nbẹ́pọ̀ rẹ mo bá ọ dúpẹ́ ọmọ àjọrùn ẹgbẹ́ ojú rẹ ti rọdún ojú rẹ ti rọdún ojú rẹ ti rọdún ojú rẹ ti rọdún káwọn yọ ọdún kí ṣe kéré mi ojú rẹ ti rọdún. Sherifat kí ni so rẹ sóòsù ọ̀nì kí ló jẹ lánàá ẹran chíkìnì kí ló fi jókòó kùsìsì àní ọmọ bíkúnlé ni mọ́mọ́ rẹ̀ ń wò bá ọ délé. káwọn jọ ẹ má nà mú bá lógun o wọn tó bẹ́ẹ̀. ẹ má nà mú bá lógun o ẹni bá nà mú bá lógun o ìdágìrì àwọ̀lú o ẹsẹ̀ girigiri àgòlé o. Aya Kamil olórí balógun dòdò balógun dòdò ń dá wa o. ọmọ gbọ́lá wọ́dún o balógun dòdò ń dá wa o. àyẹ̀wò nílé ẹlẹ́yẹlé rẹ̀ ṣe nílùú Ìbàdàn àbí ó máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ onílọ́jọ́ bí rẹ̀ ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn Àyìnkẹ́ ọdún rẹ̀ lónìí o ọmọ òkè Ìbàdàn ayé àmọ́ ọdún rẹ̀ lónìí o ọmọ òkè Ìbàdàn akúnlẹ̀yìn ju kojú mọ́lẹ̀ o ọmọ òkè Ìbàdàn agbọ́mẹ́kọ̀ rẹ̀ ìjọ rẹ̀ lónìí o ọmọ òkè Ìbàdàn ọmọtọ́lá ọjọ́ yẹn màrẹ́ o ọmọ òkè Ìbàdàn. mo dé bí ewé adé o aládùúkẹ́ bọ̀bọ̀ bí olúmọ̀bọ̀ tìrìbọ̀ bàbẹ́nu dèjì dátòjò dá o àdùkẹ́ mo tún sẹ́yọ̀ bí oṣù pa mo tún ti wà létéńté lónìí mo rí bá fọlọ́mọ bọba tó ní àmọ́ rí wí asálàmù alákùn onílé mo kẹ́gọ́ ọmọ yín Sherifat ọmọ tó láyìn kẹ́ni mò ń béèrè ọmọ gbọ́ lọ́sẹ̀bẹ̀ nínú ilé ní àbúrò òde òkú ọdún mo ní jẹ́jẹ́ ni mo wà nínú pálọ̀ mọ́mọ́ mi lágbo mi bá dùn o aládé oríire àtàwọn ọmọ rẹ ló pè mí sórí àgọ́ wọn ládùúkẹ́ gbéra nílẹ̀ òdìjọ níní sọjọ́ bí aya mi ẹni rẹ ẹni ẹ̀yẹ akúnláyìnjú àrẹwà lóbìnrin adùnúgbọ́rìn olójú ẹ̀dẹ́ ọmọ bí ọjọ́ amọ́lẹ́sẹ̀ bí alárì ni mo ń pè rí lọ́wọ́ Aya Kamil àmọ́ ó gbéra nílẹ̀ òdìjọ ti sọdún èyí náà mo pè wá tẹ̀tẹ̀ ní ìsìtòwótọ́ ọmọ tá ìtètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ogójì ọdún nílé ayé ìyẹn ò kéré o ìró ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún oyin ṣe tiẹ̀ nínú afárá àfìbòjọ́ ṣe tiẹ̀ nísàlẹ̀ èrú ṣe tí wọ́n lágìyàn ọ̀bọ kan ṣe tiẹ̀ lókì ìtìbẹ́jọ láti mọ tiẹ̀ nínú àpà Sherifat ọmọtọ́lá ó ṣe tiẹ̀ láàrin ọmọ adarí ń mo bọ́ ọ dúpẹ́ Àyìnkẹ́ o ọmọtọ́lá ó ti sọdún èyí náà àgbo ewu ń torẹ́ àdàgbò mú nítòsí ọgbọ́n àgbọ́ra kò ló ń gbọ́ alábàáhùn wọ́n wá dàgbà wà dòpọ̀ nílé ayé ó wá ní fọdún èyí sáàsẹ̀ mọ́ mọ́pọ́ ti lé lọ́dún wọ́n ṣègbà ọdún kan wọ́n ṣègbà mẹ́rìndínlógún lẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá rẹ̀ kókókó lára rí ọmọ bá wọn lé ọkọ̀ wa ní kú mọ́ lórí mo lámọ̀ ní kú mọ́ lọ́wọ́ o kò sí bá bá ti pẹ́ nílé ayé tójú rò nírìbìrì lójú owó rí mama Abdulsalam Adéwálé Ṣọlá mama Abdullahi Ọláwálé àmọ́ o lórí ire gbogbo làwọn ọmọ rẹ̀ Àyìnkẹ́ o Sherifat ọmọtọ́lá mo pẹ́ kò sí bó bá ti pẹ́ nílé ayé tó ó ní fọwọ́ gbọ́mọ̀ sí Sherifat ọmọtọ́lá o Àyìnkẹ́ o lórí ire obìnrin kò sí bó bá ti pẹ́ nílé ayé tó ó níwé kìsà kẹ́yìn aṣọ ó wádìí àwọn bàbá rẹ̀ ó dìde àjọ̀rún ẹgbẹ́ ní Ìbálọ́jà bá nílùú Ìbàdàn ilé ẹ̀kọ́ Láwọlé Láyídé akíkanjú ọkùnrin takuntakun tí ṣiṣẹ́ àti Àyìnkẹ́ o mo gbé ọmọ ọgbọ̀hún ẹnu mi ọmọ àjọ̀rún ẹgbẹ́
yùmùyùmù lábẹ́ aṣọ moro pagi ọmọrò pọ̀pẹ́. tó bá ṣe ti gbàgbúrọ̀ lòrò ó bàbá rẹ̀ lè pa ẹni ọmọ ń pa lọ. Àyìnkẹ́ o ọmọ jímùgì tutù lábẹ́ ìyàngàn bí wọ́n ti pèrè àwọn bàbá rẹ̀ ni. ọwọ́ dilé Bíkúnlé ó dilé Mọ̀dínà tí bíjọ́ kí àpèkẹ́. ọmọ àfà ọmọ Bíkúnlé Balógun nílùú Ìbàdàn. ọmọ lókè àgbàǹgbàṣẹ Ṣẹ̀rífátì máa gbóríkì àwọn ọmọ tó bí ọlọ́mọ. Ìbíkúnlé alágbàlá jẹ́yà bàbá kú ẹjọ́ o. àgbàlá Bíkúnlé ti tó kòkò ó sáré. Àyìnkẹ́ o máa gbóríkì àwọn ọmọ tó bí ọlọ́mọ. àgbàlá Bíkúnlé jòkó ẹlòmíì lọ. dàgùn àtẹni bí ajé. ọmọ gbọ́sátà ogun mọ̀mọ́ sani wọn ọmọ gbọ́yàyà ogun mọ̀mọ́ yà. Àyìnkẹ́ o ọwọ́ àdìlé àwọn bàbá ọkọ rẹ̀. ó dilé Kamil Ọláwálé àmọ́ Salam. ọmọ ẹlẹ́yẹlé rẹ̀ sẹ́kọ̀ọ́sùn wọn kò rí o. àdàbà kò sùn wọn kùn ya. ẹyẹ náà rẹ̀ sẹ́hùn lọ́kọ̀ọ́sùn ṣẹ̀ṣẹ̀ ń lọ dápá sí. ọmọ tọ́lá o ó sì mọ̀ péye lẹ́sọ̀gẹ̀ àbí òṣogẹ̀. àjíṣọ́ ọ̀la ni wọ́n mọ̀ láòkè ọmọ ojúgbẹ́lẹ́ ti yàn án gbọ́ ọkọ. òkò mọ́mọ́ pẹ́ mọ́ ogún àbí díjẹ́ ẹlẹ́ńkẹ́. owó kò ní òjé ńlẹ̀ fọkọ̀ lóbìnrin. Àyìnkẹ́ mọ̀ gbòkè àwọn bàbá ọkọ rẹ̀. ẹ̀wọ̀n òkò ní òjé ńlẹ̀ fọkọ̀ lẹ̀. òkò Àlàkẹ́ ọmọ wo yìrà kí ọmọ bàrà gbákígbá. ìgbàkígbá ní kẹ̀kẹ́ ń sọ. òkò Àlàkẹ́ ọmọ wo yìrà kí ọmọ bàrà ẹrúkẹrú àbílàlà lẹ́nu bí ẹ̀sìn. òkò gbogbo ní Àlàkẹ́ ọmọ àbídí téńté lórí ẹni. bí wọ́n ti pèrè àwọn bàbá ọkọ rẹ̀ ni. Ṣẹ̀rífátì ọmọ tọ́lá Àyìnkẹ́ ọmọ gbọ́ ọlọ́mọ gbọ̀hún ẹnu mi. mo lódìdí àwọn ìyàkọ rẹ̀. ọmọdé Ògúnmọ́lá ni wọ́n. ọlọ́dọ̀ ògbó kẹ́rírí lójú ogun. òbọ́sọ òkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ni wọ́n ọmọ àjò rọ̀sùn. ọmọ àjẹgbẹ́ ọmọ fi ìkara ń fọ́rí mu. Ìbàdàn kúrò níbi ọ̀lẹ́gbẹ̀jàre Ọlọ́run àròdù owó tó ní ìdáná kálukú lọ́jọ́ yẹ lójú. ọmọ tọ́lá bí wọ́n ti pèrè ìyàkọ̀ rẹ̀ ní nílùú Ìbàdàn. Ṣẹ̀rífátì ọmọ tọ́lá Àyìnkẹ́ ọmọ Agboola. bàbá rẹ̀ Ìbàdàn ni ìyá rẹ̀ Ìbàdàn ni bàbá ọkọ rẹ̀ Ìbàdàn ni. mo ní ìyàkọ̀ rẹ̀ ń kọ́ ọmọ Ìbàdàn ni wọ́n ṣe. Ìbàdàn wádìí púpọ̀ lọ́wọ́ rẹ̀. Ìbàdàn ni wọ́n mọ̀ láyé pọ̀. bí wọ́n bá mẹ́rẹ̀ wà níbàdàn wọn lè máa wàdà wá. bí wọ́n bá máa wàdà wá wọn lè máa yín ní ike. Ìbàdàn májàmájà tí kára àwọ̀jù lẹ́rú. ọmọ gẹ̀ẹ́sì kó lẹ́nu yín mọ̀ gbóhùn ẹnu mi. ọmọ yàdá nìyẹn ọmọ yàdá ológun. Àyìnkẹ́ o Ìbàdàn nílé Olúyọ̀lé. bèrè kó o tó wọ̀ kí o mọ̀ bá sọ kíjó. Ìbàdàn gbọ́ nílé ó gbà àjòjì. dọ́gbọ́n yóò kẹ́niyàn omi ẹlẹ́yẹ lẹ́ni tẹ̀rù tó mọ láyé pọ́nmù. ọ̀sẹ̀ ìjìrẹ́ náà mi abúmúbù wẹ̀ nílẹ̀ Ìbàdàn. mo náà kì í wá wálé ayé mọ́ lárùn kankan lára ìjà gbọ́rọ̀ lárùn Ìbàdàn. ìlú Lẹ́kọ̀ọ́sà Ààrẹ Ọ̀nà Kakanfò. ìlú Ògúnmọ́lá lọ́dọ̀ ògbó kẹrìírí lọ́jọ́ ogun. ìlú Bíkúnlé alágbàlá jẹ́yà. ìlú Àjàyí Ògìdì ọdún ògbórí ẹ̀fọn sáfì ìlàfìlà. òkèrè láyé ó ti sọdún èyí náà. wọ́n ṣètẹ̀ ní ìsìn lágbára dáníwáyé òní kánjúkú lágbára Ọlọ́run ọba. ikú ló bá ń bẹ lọ́dẹ mo yà á fọ́. àrùn ní bá wọ ẹ̀bọ̀ wọlé kò ní bá ẹ̀ nílé lágbára dáníwáyé ó ní mọ̀ nira. wọ́n wá dàgbà wá dògbò wọ́n fọwọ́ pa wọ́n fẹ́ rí kíjọ́ bí. ọkọ rẹ̀ Kamil Ọláwálé àmọ́ Salam àtàwọn ọmọ rẹ̀ àwọn ló pè mí sórí aago. wọ́n ní kí ọ dáadáa wọ́n ló yá yìí. wọ́n pọ̀ kù tọ́jú ilé o wọ́n lọ sí kù tọ́jú ọmọ. wọ́n láyà bí ìrẹsọ̀ wọn lóde. ó dá lẹ́wà ojú gúrégé. ó níwà ọkọ rẹ̀ pẹ̀ mọ́ pẹ́ bóun bọ́ tún lé ayé wá. ó lẹ́yìn kẹsẹ̀ Ṣẹ̀rífátì ọmọ tọ́lá lòun á fi ìsàyà. ó kárẹ̀ láyé òkú ọmọ akéwùwà bọ́mọ ènìyàn ti wùwà. lónìí ló pọ́gọ́jì ọdún nílé ayé o. wọ́n wá ṣègbà mẹ́rìndínlógún. kòkòkò lára yóò mọ̀ báwọn lè òsì ní tí ò ní tẹ́nilé ayé. aládùúkẹ́lẹ̀ mi jẹ́ ọmọ wọn ní kútọ́ ni. ọmọ náà kàdúkù lọ́bẹ̀ ọmọ tàbí ẹni tá a kótó. ọmọ agun